ohun tí màá sọ nípa olóyè Sunday Igboho kì í ṣe gbogbo èèyàn ló lè sọ o. Kí ló dé tí Sunday Igboho máa fi sọ pé òun ní bàbá kan? Tó máa ṣe sọ bẹ́ẹ̀ ni pé ó àjọlẹ̀pọ̀ ó súnmọ́ mi ó súnmọ́ mi dáadáa àjọ máa ń gbé inú ilé yìí. Sunday Igboho ti gbé inú ilé rí. Bàbá Ọláàdúà rèé o tí Sunday Igboho máa ń pariwo ní gbogbo ìgbà. Bàbá Ọláàdúà rèé tí olóyè Sunday Igboho máa ń pariwo pé òun ní bàbá kan. Bàbá ẹ má bínú ẹ bá ń dá ọkọ yín. Orúkọ mi ni Alfa Sulaiman. Bó ni Sunday Igboho ṣe súnmọ́ yín tó bàbá? Ó súnmọ́ mi pọ̀. Bí bó ni bàbá? Ó sọ̀rùn mi. Mo rí bàbá. Bí sọ̀rùn mi ló ti sọ̀rùn mi. Ló ṣe súnmọ́ yín. Sunday Igboho súnmọ́ yín pọ̀. Ó súnmọ́ mi pọ̀. Ohun tí màá ṣàlàyé nípa Sunday Igboho kì í ṣe gbogbo èèyàn ló lè sọ. Mo fàsìkò yìí kí gbogbo ọmọ bíbí ìlú Modakeke Akoraye, ọmọ ogun tẹ̀lúdó, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà. Ìjà òwú mi jà wọ́n lọ tẹ̀lú tó dáadó. Mo wá fẹ́ wo bàbá ńlá bàbá ẹni tó máa tọ́ mi. A kì í mẹ́kùkùté ní Modakeke ilé. Gbogbo ẹni tó bá ń gbọ́ ètò mi lénìí, mo ṣàlàyé wípé Sunday Igboho kì í ṣe oníjàgídíjàgé ènìyàn. Ṣùgbọ́n ìwà bó ni mo ṣe fẹ́ sọ, ẹ jẹ́ kí n ṣàlàyé báyìí. Tí ọmọ bá jẹ́ onísùúrù èèyàn, á ní nǹkan kan tí ó sọ ọmọ tó ní sùúrù tí a sọ di ọmọ líle. Mo fẹ́ lè sọ wípé ogun tó ṣẹlẹ̀ nílùú Modakeke ní 1997, ogun tó ṣẹlẹ̀ nílùú Modakeke ní 1997 ló sọ Sunday Igboho ló sọ di ọmọ líle. Tí ẹ bá sì wò ó látòkè désàlẹ̀, Sunday Igboho kì í ṣe ọmọ líle o. Mo fẹ́ lè sọ wípé ẹni tó ní sùúrù tó Májàsọ́lá mi ò fẹ́ rí. Ẹ̀yin ẹ wò wá rẹ̀ gan, ẹ wò ṣe sí Májàsọ́lá, ẹ wò bí ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Á jẹ́ kó máa yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wípé tẹ́ ẹ bá wò ó kì í ṣe oníjàgídíjàgé ènìyàn. Ní 1997 ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Modakeke. Mo ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Modakeke ní oṣù kẹjọ nílùú Modakeke ní 1997. Ẹ sọ fáwọn ọmọ ìjẹ̀sìn, àwọn ọmọ kéékèèké tí wọ́n bá tí ì bí lásìkò ìgbà náà, ọmọ tí wọ́n bá bí ní 1995 kọ́ lọ jókòó, ọmọ tí wọ́n bá bí 1996 tàbí ọmọ tí wọ́n bá bí 1994 kọ́ lọ jókòó. Ìwọ̀nba fìrìfìrì nǹkan ni wọ́n máa rí nípa àwọn nǹkan tí mo sọ yìí. Tó sì jẹ́ wípé olóyè Sunday Igboho ó kópa takuntakun nínú rẹ̀. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ yìí ni mo fẹ́ sọ tí àwọn kan fi ń pè mí lórí aago wípé kí n tún tẹ̀síwájú nípa ìtàn nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Májàsọ́lá la mọ̀ sí nílùú Modakeke o. Májàsọ́lá la mọ̀ Sunday Igboho sí nílùú Modakeke. Ṣùgbọ́n ẹ mọ̀, nígbà tí wàhálà rògbòdìyàn ogun ṣẹlẹ̀ nílùú Modakeke ní 1997, àwọn nǹkan kan wá papọ̀ mọ́ nǹkan kan tó sopọ̀ mọ́ nǹkan kan láti 1997 tó fi di 2003. Ogun tó ṣẹlẹ̀ nílùú Modakeke ọdún 7 gbáko la fi jà á. Ogun tó ṣẹlẹ̀ nílùú Modakeke ọdún 7 gbáko òun la fi jagun yẹn, láì sinmi àti láì sáré. Tó sì jẹ́ pé gbogbo ogun tí mò ń sọ yìí, gbogbo rògbòdìyàn tí mò ń sọ yìí, kò sí ní tó ṣẹ̀yìn olóyè Sunday Igboho nínú gbogbo ẹ̀. Ẹ wá wò ó. Àwọn kan ń bi mí léèrè pé níbo ni Sunday Igboho ti rí agbára tí ń lò. Àwọn kan ń pè mí lórí aago wípé ọdún wo oṣù wo gan ni Sunday Igboho wọ̀lú Modakeke wá. Àwọn kan ń pè mí wípé tá a bá ní ká sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho pé Sunday Igboho nìkan ló jagun nílùú Modakeke ni. Màá wá ṣàlàyé fún yín wípé ọdún tí Sunday Igboho wọ̀lú Modakeke wá, tá a bá sì mọ́ àsìkò tá a wà yìí, ó ti ń súnmọ́ 40 ọdún ó lé díẹ̀. Mo ní ọdún tí Sunday Igboho wọ̀lú Modakeke wá, tá a bá ń sì mọ́ àsìkò yìí tá a wà yìí, ó ti ń súnmọ́ 40 ọdún ó lé díẹ̀. That is to say 40 years above tí Sunday Igboho tó ti wọ̀lú Modakeke wá. Ó wọ̀ wá ní ọdún náà lọ́hùn. Màá sì fi fọ́nrán rẹ̀ léde. Màá ní láti mú àwọn fọ́tò kan wá láìpẹ́ láì jìnnà. Ó ṣeéṣe kó má jẹ́ ilé yìí, kó ṣeéṣe kó jẹ́ nínú àwọn ìtàn míì tí mo fẹ́ sọ nípa Sunday Igboho ni màá ti mú àwọn fọ́tò yẹn wá. Tẹ́ wàá rí wípé àṣé Sunday Igboho rèé,
àṣé èèyàn jẹ́jẹ́ báyìí ni àṣé èèyàn báyìí ni àṣé báyìí ni Sunday Igboho ṣe rí. ní gbogbo ìgbà tí mò ń sọ yìí wọn àti ẹ̀ tí ogun kan kò tí ì ṣẹlẹ̀ nígbà tí mò ń sọ yìí nílùú Modakeke. mò ń sọ̀rọ̀ 1993 1994 1995. ẹ kúkú mọ̀ pé ọwọ́ gẹ́gẹ́ báyìí ní síwájú ijó. aáwọ̀ kéékèèké ní dogun. aáwọ̀ kéékèèké ní gbogbo ẹ̀ tora wọn pọ̀ ló bí wàhálà ni wàhálà wá ṣe tán òun wá lóyún ó bí ọ̀ràn wá fẹ́ gbogbo ẹ̀ lójú ló wá gbé gbogbo ọ̀rọ̀ jáde. màá ṣàlàyé àwọn nǹkan kan. ǹjẹ́ ṣe mọ̀ wípé àwọn kan wá ń pè mí wípé olóyè Sunday Igboho ipa wo gangan ló kó nígbà ogun ìlú Modakeke. ipa tí Sunday Igboho kó nígbà ogun ìlú Modakeke màá ṣàlàyé. àwọn ọmọ ogun mẹ́ta la ní nílùú Modakeke tó sì jẹ́ wípé mi ò ní lè ṣàlàyé gbogbo ẹ̀ tán. Akoraye ni mí, ọmọ ogun tẹ̀lúdó, ọmọ arẹ́ni pàdé ìjà lójú ọ̀nà. ìjà òwú méjà ń wọ́n lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó mo wá fẹ́ wo bàbá ńlá bàbá ẹni tó máa tọ́ mi. a kì í mé kùkùté l'Akoraye wa ní Modakeke ilé ẹ̀ ń bá mi kùkùté nílùú abínibí wa ara rẹ̀ ló mì. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Sunday Igboho Oosha ó ti gbọ́n kó tó wọ̀lú Modakeke wá. ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Sunday Igboho Oosha tí gbogbo àwọn èèyàn ń wò yẹn ó ti gbọ́n kó tó wọ̀lú Modakeke wá. nígbà tó tún wá wọ̀lú Modakeke tán ó tún wá gbọ́n sí i. màmá fàsìkò yìí màmá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kànrìnkànrìn nílùú abínibí wa tó jẹ́ wípé wọ́n ṣùgbà Sunday Igboho wọ́n gbé gẹ̀gẹ̀gẹ̀ wọn jẹ́ kí Sunday Igboho jábọ́. ara wọn ni bàbá Ọláàdúà wà. bàbá Ọláàdúà ewé kan ni mo pè ìgbà ewé ló ń jẹ́ mi lójú ọlọ ọmọ abí kan là kan ní Modakeke ilé. ara wọn ni bàbá Ọláàdúà wà nílùú Modakeke. ara àwọn èèyàn tó jẹ́ pé tí Sunday Igboho bá ń dárúkọ wọn tó bá ń dárúkọ gbogbo àwọn èèyàn tó bá ń dárúkọ àwọn èèyàn àní mo ní bàbá kan nílùú Modakeke àní bàbá Ọláàdúà lórúkọ rẹ̀. bàbá Ọláàdúà tí Sunday wá ń dákọ nílùú Modakeke yìí màá sọ ìtàn díẹ̀ nípa bàbá Ọláàdúà tó bá yá. tábà tiẹ̀ ní ká máa sọ̀rọ̀ nípa àwọn akọni tó jẹ́ wípé wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà débi wípé tí wọ́n bá ń lọ sójú ogun Sunday Igboho máa wà pẹ̀lú wọn. wọn ìṣe méjì wọn ìṣe mẹ́ta kódà wọn ìṣe mẹ́rin wọn ìṣe mẹ́wàá wọn ìṣe méjìlá. kódà tí Sunday Igboho bá ń gbọ́ mi níbikíbi tó bá wà báyìí a máa mọ̀ wípé kékeré kọ́ lẹ́fọ̀n lọ́dàn ejò òjòlá ó kò léjú àfojúdi wọn dàbí Modakeke ò ní lè dàbí Modakeke. ẹja kólà kó lẹ́kọ̀ọ́ akíkanjú ni wà adò bá rìn mọ́ sòjò ní gbogbo lẹ̀kílẹ̀ inú orí epo tí ń jó tìkanra. ní gbogbo ìgbà tí mò ń sọ yìí èèyàn tìrín báyìí ni bọ̀dá Sunday ẹ̀gbọ́n ló jẹ́ sí mi torí pé ọ̀rẹ́ ló jẹ́ sí àwọn bọ̀dá tèmi. ẹ gbọ́ nǹkan tí mo sọ ẹ̀gbọ́n ni Sunday Igboho jẹ́ sí mi torí pé Sunday Igboho jẹ́ ọ̀rẹ́ sí àwọn ẹ̀gbọ́n tèmi. gbogbo ibikíbi tí Sunday Igboho bá wà báyìí tẹ́ bá ṣí àìtò yìí tó bá kàn wọ́n lára níbi tán bá wà ẹbí wọn léèrè wípé sọmọ tí wọ́n ń pè ní Táyọ̀ Àfipátájagun kò sí lórí òkè ìpẹ́ mọ́ o ọ ẹ̀ṣẹ̀ kú kò tí ì pẹ́. àwọn tí mò ń sọ yẹn tí mo pè ní Táyọ̀ Àfipátájagun inú orí epo ìpàǹkúrú èlùbọ́ tí ń ṣe inú odó gbọ̀nrangbọ̀nran ni wọ́n. inú orí epo tí ń jó tìkanra tó jẹ́ pé kékeré kọ́ lẹ́fọ̀n lọ́dàn ejò òjòlá ó kò léjò àfojúdi. àwọn tí mò ń sọ yìí ní 1997 wọ́n wà lára àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n sọ fún Sunday Igboho àwọn jọ máa ń lójú ogun ni wọ́n á jọ lọ sójú ogun ni torí àwọn gbogbo àwọn tí mò ń sọ yìí ìpàǹkúrú èlùbọ́ gidi ni wọ́n tó jẹ́ wípé wọn à ṣe é fojú di. ta ló fẹ́ fojú di ẹkùn lọ́dàn kékeré kọ́ lẹ́fọ̀n lọ́dàn ejò òjòlá ó kò léjò àfojúdi. tá a bá ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho mọ́jàsọ́lá tí gbogbo àwọn èèyàn ń pèsè mọ́jàsọ́lá láti òní títí di ọ̀la màmá jẹ́ kọ́ mọ iye wípé èèyàn jẹ́jẹ́ ni. tẹ́ ẹ bá wo ìsọ̀rọ̀ rẹ̀ tẹ́ ẹ bá wo ìṣesí rẹ̀ tẹ́ ẹ bá wo ìhùwàsí rẹ̀ àbẹ́ ẹ̀ mọ̀ pé
nígbà míì a máa wà tó jẹ́ wípé bọ́mọ bá tiẹ̀ jí ọmọ jẹ́jẹ́ ìṣòro a máa sọ ọmọ di ọmọ líle nígbà míì. Ogun ló sọ Sunday Igboho dọmọ líle. Sunday Igboho kì í sọ ọmọ líle láti ilẹ̀. Mo lè fi gbogbo nǹkan mo lè fi ṣàlàyé rẹ̀ torí Sunday Igboho gbogbo ìgbà tí mo mọ̀ ẹ̀gbọ́n ló jẹ́ sí mi o. Àmọ́ gbégún kan nílùú Modakeke wọ́n ń pe eégún yẹn ní eégún ẹlẹ́bìtì. Ibikíbi tí Sunday Igboho bá wà báyìí wọ́n mọ̀ nǹkan tí mò ń pè ní eégún ẹlẹ́bìtì nílùú Modakeke. Tá a bá gbégún ẹlẹ́bìtì nílùú Modakeke tó bá di ọjọ́ àgbájà tó bá di ọjọ́ ògbájà nílùú Modakeke gbogbo àwọn èèyàn pìtì mù. Lọ́dún náà lọ́hùn-ún mò ń sọ̀rọ̀ 1992, 1993, 1994, 1995 ní gbogbo ìgbà tí mò ń sọ yìí tó fi súnmọ́ 1996 nígbà tó di 1997 agbára eégún yẹn wálẹ̀ nílùú Modakeke àṣàbà gbégún mọ́ nílùú Modakeke eégún yẹn wálẹ̀ torí pé wàhálà rògbòdìyàn kéékèèké ti fẹ́ máa ṣẹlẹ̀ nílùú abínibí wa. Ká tanra wa jẹ ní gbogbo ìgbà tí mò ń sọ yìí Sunday Igboho máa wà níta mẹ́rin. Olóyè Sunday Igboho akíkanjú ni o. Ó pitú kan hàn mí ní ọdún kan. Ó pitú kan ó ṣe kinní kan tí mo wà bẹ́ẹ̀ ní ọdún kan ní 2006. Ẹ ń bá rí ètò yìí ẹ bá mi share rẹ̀ kọ̀ọ̀kan Májàsọ́lá lára. Ẹ bá ń kí wọn pé mo sọ pé iná orí epo ni wọ́n ti ń jó tìkanra tìkanra. Kékeré kọ́ lẹ́fà lọ́dàn ejò òjòlá kò léjú àfojúdi wọ́n dàbí Sunday Igboho lè dàbí Sunday Igboho ẹ má wulẹ̀ jẹ́ ká tanra wa jẹ. Ẹni tí ò bá tí ì ní ìrírí ogun rí kọ́ mọ̀ bá wọn dámọ̀ràn ogun o. Ẹni tí ò bá tí ì ní ìrírí rògbòdìyàn rí ẹ sọ pé kó lọ jókòó jẹ́ torí ẹni tó rí rògbòdìyàn ó yàtọ̀ sẹ́ni tó rí ogun o. Ogun àti rògbòdìyàn wọn jọra wọn lóòótọ́ wọ́n lè jọjọ́ ọmọ ìyá rògbòdìyàn ní ń fa ogun. Ogun ní ń tùlù. Torí ìdí èyí mo ti ṣàlàyé wípé tá a bá ní ká máa sọ̀rọ̀ látòní dọ̀la nípa olóyè Sunday Igboho á sọ̀rọ̀ ẹnu òbò. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ pé olóyè Sunday Igboho tẹ̀ ń wò yìí ó ti ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ rí nílùú Modakeke lásìkò ìgbà kan. Torí tí n bá ní kí n mẹ́nu lé nǹkan tó tiẹ̀ ṣe fẹ́mi gan tó jẹ́ wípé ọ̀nà tó gbà ràn mí lọ́wọ́ ìyẹn Sunday Igboho màá sọ̀rọ̀ látòní dọ̀la ẹnu sì máa bó. Torí ẹ̀ mo ṣe ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé àwọn kan sọ pé kógun ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó tí ì ní ìrírí ogun rí ni. Tó o bá ní ìrírí ogun láàrin ìṣẹ́jú márùn-ún wàá mọ̀ nǹkan tán ń pè lógun àbí ìṣógun lẹ pé ogun mọ̀ yàtọ̀ sí ìjà national àtọlọ́kadà. Ogun mọ̀ yàtọ̀ sí wípé ogun mọ̀ dàbí ẹ̀bà kò mọ̀ dàbí ẹ̀kọ kò mọ̀ dàbí yán. Ogun tó ṣẹlẹ̀ nílùú Modakeke ló jẹ́ kí n mọ̀ ọdún 7 gbáko la fi jà á. Rògbòdìyàn tó ṣẹlẹ̀ nílùú Modakeke Akoraye ló jẹ́ kí n mọ̀ ọdún 7 gbáko la fi jà á láì sùn láì wo nínú hílàhílo tí ọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Sunday Igboho gbogbo ibikíbi tí Sunday Igboho bá wà lónìí kò lè gbàgbé ẹni tí wọ́n ń pè ní Wẹ́rẹ́nìkẹ́ kò gbọ́dọ̀ gbàgbé ìtàn Wẹ́rẹ́nìkẹ́ nínú dọkumẹ́ntìrì ìtàn ayé rẹ̀. Akọ́láwọlé Aláòdé ló kọ mi o. Ẹ sọ bẹ́ẹ̀ pé mo sọ wípé Sunday Igboho ò gbọ́dọ̀ gbàgbé dọkumẹ́ntìrì ìtàn Wẹ́rẹ́nìkẹ́ nínú dọkumẹ́ntìrì ìtàn ayé rẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀ nípa Wẹ́rẹ́nìkẹ́ akọni a máa ṣubú lójú ìjà o. Akọni ó sì ṣubú yakata débi wípé akọni Wẹ́rẹ́nìkẹ́ ẹ béèrè lọ́wọ́ Sunday Igboho òun gan sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó sọ lọ nígbà kan ó ní mo gbà fún Wẹ́rẹ́nìkẹ́ lójú ẹ̀ mo sì gbà fún lẹ́yìn rẹ̀. Tí n bá wá ṣàlàyé tí n bá ní kí n máa ṣàlàyé irú ìwọ̀n tí Sunday Igboho tó wọ̀n kì í ṣe nǹkan kékeré o kì í ṣe kèrémí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń sọ̀rọ̀ àwọn ọmọ olóyè Sunday Igboho àwọn mọ̀ báwo lẹ ṣe mọ olóyè Sunday Igboho. Ṣó ti ja ogun rí lójú yín? Ṣé Sunday Igboho tẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀ ṣé ẹ ti rí experience rẹ̀ rí ṣé ẹ ti rí àwọn nǹkan rẹ̀ rí? Ṣó ti ja ogun rí lójú yín? Ṣé Sunday Igboho tẹ́ ẹ sọ pé ẹ mọ̀ yẹn tẹ́yìn mọ̀ ṣé ẹ̀yin ti ní experience ogun bíi Sunday Igboho rí àbẹ́ ti gbélùú Modakeke pẹ̀lú wa rí? Àwa ló máa bí sógun tí ò gbọ́dọ̀ sojo ní gbogbo lẹ̀kílẹ̀. Ọmọ amílẹ̀ tìtìtìtì ewé kan ni mo pè ìgbà ewé ló ń jẹ́ mi lójú ọlọ ẹ bá ń kí ọdún burú bàbá ọba. Ìpáǹkúrú èlùbọ́
tí máa ń ṣe inú odó gbọ̀nhanran ní gbogbo ìgbà. Àbẹ́ mọ̀ pé tèwé tàgbà báyìí ni máa ń forí balẹ̀ fábẹ́ ẹ̀fárí ni. Tèwé tàgbà ni ó gbọ́dọ̀ forí balẹ̀ fábẹ́ ẹ̀fárí. Sunday Igboho ìṣègbè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Mi ì sọ pé kò sólóògùn nílẹ̀ Yorùbá mọ́ o, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho tó bá ṣe fíìmù lójú ẹ, kì í máa ṣe fíìmù, kì í máa ṣeré. Tó bá ṣe fíìmù kékeré hàn ọ́ lásán, wàá mọ ẹni tó ń pè ní olóyè Sunday Igboho. Torí ìdí èyí mo fi ṣàlàyé wípé kí ẹnikẹ́ni má bẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho mọ́. Kí ọmọ Yorùbá kankan má sọ̀rọ̀ tí ò da sí olóyè Sunday Igboho mọ́. Torí Sunday Igboho tẹ́ ẹ wò yẹn, olóore ni o. Ó yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Olóore èèyàn ni olóyè Sunday Igboho Oosha. Tí kì í bá aṣọ olóore lọ́dọ̀ tiẹ̀, olóore ni lọ́dọ̀ tèmi o. Olóore sì ni lọ́dọ̀ àwa ará ọmọ bíbí ìlú Modakeke. Torí tí n bá ní kí n mẹ́nu, máa sì mẹ́nu lé àwọn ìtàn kan láìpẹ́ láì jìnnà nínú àwọn nǹkan tí Sunday Igboho ṣe nílùú Modakeke ní 2002, 2001, ní year 2000. Ní year 2000 nílùú Modakeke, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí gbogbo ojú ọ̀run sì kún fún kìkì èéfín. Ní year 2001 nílùú Modakeke, ìṣẹ̀lẹ̀ ọjọ́ mọ́ni gbàgbé ní ọjọ́ kẹta oṣù kẹta 2001 nílùú Modakeke. Sunday Igboho wà ńbẹ̀ lọ́dún náà lọ́hùn. Ó ṣe takuntakun o lọ́jọ́ tí wọ́n pa Wẹ́rẹ́nìkẹ́. Ẹ béèrè lọ́wọ́ bọ̀dà Sunday Igboho. Kékeré ló kù, ìlú ìbá tú. Lọ́jọ́ tí Wẹ́rẹ́nìkẹ́ kú, bíi pé ká sọ pé akọni ńlá kan kú nílẹ̀ Yorùbá ni. Ọjọ́ yẹn ni gbogbo ìlú ìbá tú. Sunday Igboho ló wá wò wípé kàkà kéku má jẹ ṣèṣe, àyà fi ṣàwàdànù ni. Torí tí Sunday Igboho bá ń lọ níwájú, Wẹ́rẹ́nìkẹ́ ó tẹ̀lé ni lójú ogun. Tí Wẹ́rẹ́nìkẹ́ bá ń lọ níwájú, Sunday Igboho náà tẹ̀lé lójú ogun ni. Wọn ì fira wọn lẹ̀, ọ̀rọ̀ wọn dàbí 5 and 7 ni. Ọ̀rọ̀ wọn dàbí 5 and 6. Ọ̀rọ̀ wọn dàbí kọlọkọlọ báyìí tán so mọ́ ajá lọ́rùn ni. Ní ọ̀rọ̀ ìtàn Sunday Igboho, ọ̀rọ̀ Sunday Igboho àti Wẹ́rẹ́nìkẹ́ lọ́dún náà lọ́hùn. Torí lọ́jọ́ tí Wẹ́rẹ́nìkẹ́ máa kú, Wẹ́rẹ́nìkẹ́ ya fọ́tò lọ́dún náà, ọjà fọ́tò lọ́jọ́ tí mò ń sọ yìí. Mo wà níta mẹ́rin, Wẹ́rẹ́nìkẹ́ wà níta mẹ́rin, Sunday Igboho wà níta mẹ́rin, Oosha wà níta mẹ́rin, Commander wà níta mẹ́rin, Alámẹ́dà wà níta mẹ́rin, Kọ́lápọ̀ wà níta mẹ́rin. Táyọ̀ Àfipátá jagun ọ̀nbẹ̀ǹbẹ̀ lọ́dún náà lọ́hùn, ó wà níta mẹ́rin. Àwọn tí mò ń sọ yìí, àwọn tí mò ń dá akọ wọn yìí, npáǹkúrú èlùbọ́. Tábà láwọn fẹ́ wá kí ọ, kó yá ṣe wọ́n lálejò tó pọ̀ ní o. Torí npáǹkúrú èlùbọ́ ni wọ́n ti ń ṣe inú odó gbọ̀nhanran, inú orí epo tí ń jó tìkanra. Àwọn tó wà ńbẹ̀ lọ́dún náà lọ́hùn tí mò ń sọ yìí, mélòó mo tiẹ̀ fẹ́ dákọ, mélòó mo fẹ́ sọ nínú yín àdípèlé tó jẹ́ pé tinú ọrún tèdí ọjọ́ olówórì gbogbo ẹ̀ ló fìdí molẹ̀ tí kankan ọ̀yọ́. Gbogbo wọn wà ńbẹ̀ lọ́dún náà lọ́hùn. Ó tiẹ̀ tó fíìmù kan tí mo tiẹ̀ rí ní AP lọ́dún náà lọ́hùn. Ọjọ́ yẹn lọ́jọ́ tó yà mí lẹ́nu, lọ́jọ́ tí bọ̀dà Roland kú. Ẹ sọ fún bọ̀dà Sunday Igboho ní ẹ̀gbọ́n kan tí wọ́n ń pè ní Roland. Bọ̀dà Roland tí mò ń sọ yìí, ọjọ́ tó kú ọ̀pọ̀lọpọ̀ nǹkan bàjẹ́ nílùú Modakeke tí ò ṣe fẹnu sọ. Ọjọ́ tí bọ̀dà Roland kú nílùú Modakeke, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bàjẹ́ tí ò ṣe fẹnu sọ lọ́jọ́ tí mò ń sọ yìí. Lọ́jọ́ tí mò ń sọ yìí, kò sí ọta tí wọ́n á fi yìnbọn mọ́. Gbogbo wọn bá withdraw, àwọn ọdẹ withdraw, kò sí nǹkan kan mọ́, kò sọ́ta mọ́. Wọ́n wá ní ká lọ kó ọta wá. Sunday Igboho, gbogbo ibikíbi tó bá wà, ìgẹ̀ àti ọlá Ọlọ́run yóò lọ mọ bọ́ níbikíbi tó bá wà. Torí ẹ bá ló wu ọ̀tẹ́rù, ẹ bá ń sọ fáwọn tó lówó. Ibi tí wọ́n bá fi orí ẹni sọ, wọ́n bí mi síbẹ̀ ni, wọ́n forí mi sọlẹ̀ síbẹ̀ ni. Ọmọ bíbí ìlú Modakeke Akoraye ni mí, ọmọ ogun tẹ̀lúdó, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà. Ìjà òwú méjà wọn lọ tẹ̀bi tọ́ dáadó. Àwa lọ máa bí kan làkan fìkan ṣèkan fìkan tọ̀kan, kékeré kọ́lẹ̀ fàn lọ́dàn, ejò òjò lákò léjò àfojúdi. Ọmọ bíbí ìlú Modakeke ni mí, mo fọwọ́ rẹ̀ sọ̀yà ní gbogbo ìgbà. Wọ́n bí mi síbẹ̀ ni mi sọ máa lé ibẹ̀.
ọmọ bíbí ibẹ̀ ni mí, aláwòdé kọ́lá ni mò ń jẹ́ béèrè gbogbo òdìlé tí bá ti ń já aláwòdé nílùú Modakeke ẹ béèrè pé báwo náà ṣe jẹ́ nílùú Modakeke wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìpáǹkúrú ni wọ́n ti ń ṣe inú odó gbọ̀nràn inú orí epo ajó tìkanra ìdímọ́bìnrin ṣàfojúdi arípẹ́ńpẹ́lẹ́ kóògùn sí. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá wò pé ọ̀nà wo làwọn fẹ́ gbé gbà lọ́dún náà lọ́hùn. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò ó nígbà tí gbogbo nǹkan dàrú. Roland ti kú, ó ti kú sí roundabout Mayfair, ó ti kú sí roundabout Mayfair. Sunday Igboho wá wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló pa Roland tá à ń sọ yìí. ẹ jẹ́ ń sọ díẹ̀, ẹ jẹ́ ń sọ ìfáàrà ikú tó pa Roland tí Sunday Igboho máa ń dárúkọ pé mo ní bọ̀dá kan ikú ẹ̀ dùn mí, Roland ló ń sọ, Roland ní bọ̀dá Sunday ń sọ. Tábà tún ní ká máa sọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jà fitafita fún ìgbéga àti ẹ̀tọ́ ìlú Modakeke tí Sunday Igboho sì wà ń bẹ̀ lọ́dún náà lọ́hùn. A lè gbàgbé tí wọ́n ń pè ní JJ Pastor wù ọ̀tẹ́rù pé èyí tán kàn fi tanná nílé wọn lásán ni wọ́n mú lọ́wọ́ o. Òwú tẹ́rù ó sì jẹrù lọ. Òwú tẹ́rù ó sì jẹrù lọ. Lọ́dún tí mò ń sọ yìí mò ń sọ̀rọ̀ year 2000. ọjọ́ yẹn gangan ni tó bá yá lórí ètò màá gbéyàwó Roland wá sórí ètò tí màá tiẹ̀ jẹ́ kẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ ẹ rí àwọn nǹkan tí mò ń sọ yìí pé kì í ṣàròsọ. tó bá yá lórí ètò màá gbéyàwó Wẹ́rẹ́níkẹ́ wá sórí ètò tí ẹ̀yin ọmọ Nàìjíríà ò rí wípé nǹkan tí mò ń sọ kì í ṣètà àròsọ. tó bá yá màá wá sórí ètò màá kó àwọn ìyàwó Táyọ̀ Àfipátá Jagun màá kó wọn wá sórí ètò tẹ́yìn gbogbo àwọn èèyàn ò fojú ara wọn rí pé ìtàn tí mò ń sọ kì í ṣàròsọ ọ̀tàn. torí ara wọn ni pásítọ̀ JJ ó wà lára wọn. ìtàn ò ní gbàgbé àwọn èèyàn tí mò ń sọ yìí torí Sunday Igboho ó ṣe gudugudu méje o ó sì ṣe yàyà mẹ́fà. Roland tí mò ń sọ yìí òun wá withdraw, òun kúrò, òun ti lọ kó ọta wá. bọ̀dá Roland ní òun ti lọ kó ọta wá pé kóun lọ kó ọta wá pé láti fi defend kò mọ̀ wípé àwọn ọdẹ ti withdraw kúrò níbi tóun wà ní AP lọ́dún náà lọ́hùn. AP kọ́ ní Mayfair ojú ọ̀nà roundabout ńlá yẹn ni mò ń sọ fún gbogbo ẹni tó bá ti dé Modakeke rí ibẹ̀ ni wọ́n ti ka mọ́. ǹjẹ́ ṣe mọ̀ pé Roland ó wá ń béèrè pé mo ti kọ́ta dé lọ́dún náà lọ́hùn. ibẹ̀ ni wọ́n pa Roland sí, wọ́n jó níná. ikú ẹ̀gbọ́n yìí ó pa Sunday Igboho, ó pa lẹ́gbẹ̀ẹ́, ó pa lẹ́kún. mo ń sọ̀rọ̀ year 2000 nílùú Modakeke Akoraye ọmọ ogun tẹ̀lúdó ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà. gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tí ó bá tí nírìírí ogun kó má dámọ̀ràn ogun o. torí ọ̀rọ̀ ogun ó kù lọ́rọ̀ ọyán, ó kù lọ́rọ̀ ẹ̀bà. ogun ò dàbí iyán kò dàbí ẹ̀kọ. ẹni tí ó bá tí nírìírí ogun rí kó má bá wọn láyéláyé fà àbàdà dámọ̀ràn ogun. ogun yìí ṣe ìrìn àjò tó kéré o. ogun kì í ṣe ìrìn àjò kékeré. màá máa sọ láwẹ́láwẹ́ ni torí ètò yìí tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí máa sọ àwọn àrà mẹ́rìírí àwọn nǹkan lóríṣiríṣi tí Sunday Igboho ṣe nígbà tó wà nílùú Modakeke. ẹnu ò ní lè kọ̀ròyìn tán, mi ò ní lè sọ gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n màá máa sọ láwẹ́láwẹ́, màá máa sọ díẹ̀díẹ̀. inú mi ìbá dùn tẹ́yin èèyàn mi bá lè mọ bá farabalẹ̀ mọ bá mi bá ètò yìí lọ. kẹ́ mọ bá mi wo ìkànnì Yorùbádùn online TV lórí YouTube yín, kẹ́ mọ subscribe sí. a sì dúpẹ́ lórúkọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bá wa wò tẹ́ sì tún bá wa subscribe síbẹ̀. ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé kò sí ilẹ̀ kan, kò sí ibì kankan nílẹ̀ Yorùbá tí ò sí alágbára ńbẹ̀. tó fi jẹ́ wípé tógun ọ̀bá ṣẹlẹ̀ nílùú Modakeke a lè mọ̀ ibi tó ń pè nílùú Modakeke tààrà, ṣùgbọ́n ogun yẹn ló gbé orúkọ ìlú Modakeke jáde.